Dásìkò yìí ẹ̀yin olólùfẹ́ wa, ẹ dẹ̀ káàbọ̀ sórí ẹ̀ka MoveCom. Orúkọ tèmi ni Ọ̀tẹ́gbẹ́ Mbara. Kí náà tún wá nìkan tí a tún wá gbé wá fún yín lónìí. Òun náà ni apá kẹrin fraction, decimal àti percentage tí a ti ń bá bọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mà ní apá kẹta ẹ̀kọ́ yìí, place value in decimal òun náà ni nǹkan tí a gbé yẹ̀wò níbi tá a ti ń ṣàlàyé fúnra nǹkan tí a mọ̀ sí place value in decimal. Táwọn sọ fún wa pé place value ó jẹ́ gẹ́gẹ́ bí òṣùwọ̀n tí àwọn nọ́mbà máa ń wọ̀n tó máa ń dá lórí ibi tí wọ́n bá fọ wọ́n sí. Ẹ lọ bá wa fídíò lórí place value kí ó tún lè bá yé yín dáadáa. Òun náà la ṣe ní apá kẹta. Àmọ́ ní apá kẹrin ẹ̀kọ́ yìí náà tó wà nìkan tí a máa gbé yẹ̀wò. Nǹkan tí a máa gbé yẹ̀wò òun náà nìkan tí a mọ̀ sí percentage. Òun náà ni a máa gbé yẹ̀wò ní apá kẹrin ẹ̀kọ́ yìí. Àmọ́ ká tó wá máa lọ ẹ lọ sísàlẹ̀ fídíò yẹn lọ bá wa tẹ subscribe button. Ẹ lè bá máa rí àwọn fídíò wa ní ìgbà tá a bá ti gbé sórí afẹ́fẹ́ YouTube. Ẹ sì wá má gbàgbé láti máa like àwọn fídíò wa. Eléyìí náà ni ó tún máa jẹ́ ìwúrí fún àwa náà. Ẹ ṣé gan tí ẹ̀ ń tẹ̀lé wa ká lọ. Kí náà wá ní àfojúsùn wa ní orí ẹ̀kọ́ yìí? Òun náà ni láti máa sọ nǹkan tí a mọ̀ sí percentage. Láti tún máa sọ fún wa nǹkan tí àṣepọ̀ tó wà láàrin percentage, fraction àti decimal. Láti tún máa sọ fún wa bá a ṣe lè gbé fraction lọ sí decimal, bá a ṣe lè gbé percentage lọ sí decimal, bá a ṣe lè gbé percentage lọ sí fraction tí yóò sì máa yé wa yékéyéké. A sì tún máa ṣe àwọn example fún wa tó jẹ́ pé òun náà ni ó máa jẹ́ bí classwork wa tí yóò sì máa yé wa dáadáa. Ẹ ṣé gan tí ẹ̀ ń tẹ̀lé wa ká lọ. Ká wá máa bẹ́ẹ̀kọ́ yìí bọ̀. Kí náà wá nìkan alákọ̀ọ́kọ́ tí a máa kọ́kọ́ ṣe lórí ẹ̀kọ́ yìí. Òun náà ni láti máa ṣàlàyé nǹkan tí a mọ̀ sí percentage. Gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ kí ni nǹkan tí a mọ̀ sí percentage. Wọ́n ní a percentage means per 100, e.g. 50% is equal to 50/100. Nǹkan tí wọ́n sọ fún wa pé gbogbo nǹkan tá a bá ti rí percentage lẹ́yìn a ti mọ̀ pé over 100 ni. Tá a bá rí 20%, 20/100. Wọ́n wá ní it is a way to express a fraction or decimal out of 100. Ètí nǹkan tí wọ́n sọ bí ni pé nǹkan tí a fi kọ decimal bóyá a fẹ́ kọ 0.25, àwa ní kọ decimal, àwa ní kọ 0.25, a kàn kọ 25%. Àbí láti kọ 0.76, a ní kọ 0.76, a kàn kọ 75%, a ti mọ̀ pé 75% yẹ 75/100. A dẹ̀ ti mọ̀ pé fraction àbí decimal ni wọ́n ń refer sí. Àwọn ìta bá kọ 25/100, tá bá máa pín, a ti mọ̀ pé 1/5 náà ni ó padà já sí, ó ti di fraction. Tàbí tá bá máa gbé lọ sí decimal, a ti mọ̀ pé 0.25 náà ni ó padà já sí. Nǹkan tá a fi wá kọ a kàn gbé ní sí percentage. Nǹkan tí wọ́n sọ fún wa ń bẹ̀ náà ni. Wọ́n ní a percentage is a fraction whose denominator is 100. Gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé fún wa, gbogbo nọ́mbà tí ó bá ti jẹ́ percentage tó ti ní percentage lẹ́yìn, a ti mọ̀ pé nǹkan tí a gbé sí abẹ́ nọ́mbà 100 ni. A ti mọ̀ pé denominator, gẹ́gẹ́ bá a ṣe sọ fún wa ní ìgbà tí a kọ́ra wa ní nǹkan tí a mọ̀ sí fraction. A sọ fún wa pé denominator náà ni ó máa ń wà ní ìsàlẹ̀. Tẹ́ bá ti wá rí 100 ní àbí tá bá ti rí percentage, a ti mọ̀ pé nọ́mbà a kàn gbé lórí 100 ni. Nǹkan tí wọ́n sọ fún wa ni. Kí náà wá ní example alákọ̀ọ́kọ́ tí a tún wá máa ṣe fún wa. Òun náà ni eléyìí tí a tún máa ṣe fúnra wa. Òun náà lélẹ̀ bí a ṣe lè gbé bá ṣe máa convert láàrin percentage, decimal àti fraction, bá ṣe máa gbé wọn wọnú ara wọn. Kí náà wá ní alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ ṣe percentage to fraction. Bó láti gbé percentage lọ sí fraction. Irú ní ìsìn wọ́n fún wa ní 75%. Gẹ́gẹ́ bá a sọ, àti ní tí nǹkan bá ti ní percentage yìí lẹ́yìn lójú èyí, a ti mọ̀ pé percentage ni. A kàn gbé gorí 100 ni ó kàn máa jẹ́ 75/100, which is 3/5. Ẹ̀rí pé ó ti fún wa ní fraction báyìí àti gbé sí fraction nù. Tá bá wá ní fraction to percentage, yìí bó láti gbé fraction yìí ó padà sí percentage. Wọ́n fún wa ní 1/5. Nǹkan tá a kàn ṣe ká kàn multiply rẹ̀ by 100 ni. Ṣé alákọ̀ọ́kọ́ a divide by 100 torí pé a fẹ́ gbé lọ sí fraction torí wọ́n fún wa 75. Àmì ilé 1/5 wọ́n fún wa, a fẹ́ gbé lọ sí percentage, a kàn multiply by 100 ni. Tá bá multiply by 100, tá bá ní 5 mélòó la máa rí nínú 100 by ó máa fún wa 20. 20 times 1 ó fún wa ní 20, that is 20%. Bá a ṣe máa ń get eléyìí náà. Tá bá fẹ́ gbé decimal lọ sí percentage, irú nísìn a kàn multiply decimal, a kàn multiply pẹ̀lú 100 ni. Wọ́n fún wa ní 0.45. Tá bá fẹ́ ṣe lé a máa ní 0.45 multiply by 100. Ó sì máa fún wa ní 45%. Tó bá jẹ́ 0.25 náà ni multiply by 100, 25%. Ó lè jẹ́ 2.75. 2.75 multiply by 100. A ti mọ̀ pé 275% nìyẹn. Bí a ṣe máa ń ṣe ká kàn multiply by 100 ká sì gbé lọ sí percentage, bá a ṣe máa ń ṣe ohun nìyẹn. Example alákọ̀ọ́kọ́ tí a tún wá máa ṣe fún wa, òun náà ni eléyìí tá bá rí. Example 1. Wọ́n ní imagine you see a pair of shoes for $80.
with a 30% discount, how much do you actually pay? Nǹkan tí wọ́n sọ fún wa, how much do you actually pay? Nǹkan tí wọ́n sọ fún wa ni pé ká ní wọ́n a fẹ́ ra bàtà kan o, wọ́n wá pè ní $80 fún wa. Ẹni wá ní $80 mo fẹ́ tà fún yín yìí, màá fún yín discount lórí ẹ̀, discount 30% ni mo máa fún yín lórí ẹ̀, 30% yìí. A ti mọ̀ pé discount wọ́n fẹ́ fún wa yìí, wọ́n fẹ́ dín ọjà kù lórí ẹ̀ ni. Wọ́n ní 30% bó wá láṣẹ wá mọ iye tí a fẹ́ san. Nǹkan tí a máa kọ́kọ́ ṣe, step 1 tá a máa kọ́kọ́ ṣe ni pé a ti mọ cost price tó ti jẹ́ $80 which is CP wa cost price $80. Discount wa tán fún wa 30%, kákan wà 30% yẹn nínú $80 ni nǹkan tí a máa kọ́kọ́ ṣe step 1 nìyẹn. Tá bá wá ní find 30% of $80, ó máa jẹ́ 30/100 òun ni wọ́n kọ yẹn, 30/100 òun lélẹ̀. Tá bá wá ní 30/100 multiply by $80 torí pé a fẹ́ wá nínú $80 ni ó máa wá fún wa ní $24 torí ìṣẹ́ pé tá bá cut ẹ̀ tán 0 ó lọ 0 0 0 ó máa wá kù 3 àti 8, 3 times 8 ó máa fún wa ní 24, ó ní ó fún wa ní 24 yẹn. Bẹ́ẹ̀ a ṣe máa ń ṣe eléyìí ọ̀nà tí kò sì rújú rárá, ẹ máa tẹ̀lé wa ká lọ. Kí náà wá ní ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kejì tí a tún wá máa ṣe lórí eléyìí? Tẹ́ bá wo step 2 òun lélẹ̀ tí a máa ṣe. Since tí a ti mọ cost price, a dẹ̀ ti mọ iye discount wa, a ti mọ̀ pé discount wa is $24. Nǹkan tí a máa wá ṣe náà ni pé $80 yẹn o, $24 yẹn a máa wá yọ kúrò ní $80, ó máa wá fún wa ní iye tí a san fún bàtà yẹn gan-an torí wọ́n ti fún wa ní discount lórí ẹ̀. Discount yẹn a máa yọ kúrò ní, ó máa wá fún wa ní $56. A jẹ́ pé iye tá a máa san fún bàtà yẹn, bàtà $80 torí wọ́n ti fún wa ní discount 30%, òun náà wá ní $56. Bí a ṣe máa ń ṣe òun nìyẹn. Ètí àtún wá máa ṣe tó tún wá tẹ̀lé. Example ẹlẹ́ẹ̀kejì tí a tún máa ṣe òun náà ní eléyìí. Òun ni wọ́n kọ sílẹ̀. Wọ́n ní example 2. You buy a phone for $600 and say tax is 8%. What's the total cost? Nǹkan tá a máa tà kà máa wá ń bíbí. Tá bá wò wọ́n ní sales tax, ó yàtọ̀ sí discount tí ìta kọ́kọ́ ṣe. Tá bá ní sales tax, sẹ́wọ̀n pé tax owó tá a máa san fún gọ́ọ̀mẹ̀ntì lórí nǹkan tí a bá rà ni. Bóyá èèyàn ṣe iṣẹ́ oṣù, owó tó san lórí iṣẹ́ oṣù ẹ̀ òun ni tax fún gọ́ọ̀mẹ̀ntì. Ó ra ọjà nísìnyí, owó tí wọ́n fi lé orí ọjà pé tax ní owó yìí o, ó ní àǹfààní tax tí wọ́n lọ sọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì. Ṣé wàá rí i pé àwa ni à ń san tax yẹn? Láàmì pé lórí ọjà tá a bá rà tí ó jẹ́ $60 yìí, $600 yìí, tax tó bá gorí ẹ̀ á san mọ́ ni, á hà díẹ̀ mọ́ ni. Nǹkan tó fi yàtọ̀ sí discount yẹn, tẹ́ bá ti rí tax ẹ ti mọ̀ pé ẹ hà díẹ̀, nǹkan tẹ́ bá get ẹ hà díẹ̀ mọ́ cost price ni. Kí náà wá nìkan aláwọ̀kọ́ tí a kọ́kọ́ ṣe? A ní find 8% of $60 torí pé tax orí ẹ̀ 8% ni. A kàn ní 8/100 times $600. Ó dẹ̀ máa fún wa ní kíni? Ó máa fún wa ní $48. Òun náà ni àkọsíta yẹn. Ìgbà tá a ti wá get $48 tó yẹ pé iye tax tá a fẹ́ san lórí ọjà tá a fẹ́ rà tó jẹ́ $600 yẹn, èyí á kàn á díẹ̀ mọ́ ni. Ó máa wá fún wa ní total price ọjà yẹn total cost ọjà yẹn tí a fẹ́ san. Tẹ́ bá wo step 2, add the original price. Then 600 lílé yìí plus $48 which is equal to $648. Òun náà ni price, ó ní final price tí a máa san. Ẹ rí i pé a ti fi òkò kan pa ẹyẹ méjì níbí àti àdọ́gbọ́n kọ́ra wa ní bá a ṣe lè ṣe discount, àtún kọ́ra wa bá a ṣe lè ṣe bá a tún lè ṣe sales tax. A rí i pé discount ayọ̀, tax àhàdì ẹ̀ mọ́ ni. Ìyàtọ̀ tí ó wà ń bẹ̀ tẹ́ bá ti rí sales tax ẹ ti mọ̀ pé ẹ hàdì ni. Tẹ́ bá ti rí discount ẹ ti mọ̀ pé ẹ yọnu. Ìyàtọ̀ tí ó wà ń bẹ̀ ni. A tún máa ṣe àwọn example fún wa ní àwọn fídíò mi tí a bá tún ṣe ní tó bá tún yá. Ẹ ṣé gan tí ẹ̀ ń tẹ̀lé wa ká lọ. Ẹ wá má gbàgbé kẹ́ lọ wo àwọn fídíò wa lórí place value index mà kó tó lè bá yé wa dáadáa. Fídíò mi tó máa tẹ̀lé lé òun náà ni approximation and significant figures tí a tún máa ṣe fún wa tí yóò sì tún máa yé wa yékéyéké. Ẹ ṣé gan tí ẹ̀ ń tẹ̀lé wa ká lọ. Ẹ má gbàgbé láti subscribe sórí ẹ̀ka YouTube wa, ẹ lọ sísàlẹ̀ fídíò ìkẹ́ lọ subscribe. Ẹ dẹ̀ má gbàgbé láti like fídíò wa torí òun náà yóò tún máa jẹ́ ìwúrí fún wa. Ẹ ṣé gan ni o.